ẹ káàsán máa o ẹjọ́ Èkìtì ni mo ń lọ kí ẹ lè júwe fún mọ́dà kí mo ti sọnù mí ní mọ́tò tí màá gùn bóyá ọ̀nà Ìbàdàn ni Èkìtì wà ní kò kàn yé mi bóyá ọ̀nà Èkó dẹ̀ ni. Èkìtì kọ́ Èkìtì ni ẹ̀wà ayọ̀ kọ́kọ́ jókòó náà mo jọ máàpù lójú yín kẹ́ tó mọ sọ pé ẹ̀ ń béèrè Èkìtì kọ́ èmi àwọn ibi tí ń jẹ́ Èkìtì o kẹ́ tó sẹ́yàwó àwọn àbí àdàmì tẹ̀ sórí gbọ́rọ̀ bí pósí adé lọ ẹ̀dẹ́ bíbẹ̀ ẹ̀dẹ́ ń béèrè Èkìtì kọ́ lẹ́yìn tí ẹ̀ mọ ibi tí ń jẹ́ Èkìtì ni. àti kílajú mo ń béèrè ọ̀nà Èkìtì ẹ sì mú mi bú. ìwẹ̀ mú bínú èmi gan-an bí mo ṣe jókòó yìí mọ́ bí mo ń bọ̀ Ìbàdàn mo ti ń bọ̀ bí mọ́tò sí ajá mi bí inú bóyá yìí gan ẹlẹ́dùwẹ̀ ọ̀nà fún mi bí ìmọ̀ ìbẹ̀rẹ̀ ṣe débi tẹ̀sẹ̀ ẹ̀ ń béèrè Èkìtì ẹ̀ kàn ti ẹ̀ béèrè wọ́n pé ẹni tó wà ń bí o ibi lòun náà ń lọ ẹ̀ tó náà sọ̀rọ̀ ẹ̀ má bínú sá.